pẹ́ létí omi gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ wo ìṣẹ́jú akàn àbọ̀dẹ tó gẹ̀gùn tó fẹ́ wo tó sọ pé òun gẹ̀gùn dé lódùmarè ẹ sọ fún pórí ẹ̀gùn ló máa kú sí. ẹ káàbọ̀ sí orí ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. mo kí wa káàárọ̀ káàsán kúrọ̀lẹ́ kálẹ́. ẹ káalẹ́ o ẹ káàárọ̀ o ẹ káàsán o ẹ kúrọ̀lẹ́ ibikíbi tẹ́ bá ti ń wò mí orí ètò wa náà lẹ já sí ọ̀rọ̀ tó ń lọ òun náà lètò láti ìkànnì bàbá gbàgede ìmọ̀ tv. ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rí ni mo gbé dé lónìí. ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rí. ẹ bá mi pè Buhari, ẹ bá mi pè ọba wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ àti àwọn ọba tí Ọọ̀ni kó lọ bá Buhari, ẹ bá pè gbogbo wọn. ẹ bá mi pè wọn torí pé ọ̀rọ̀ kàn wọ́n báyìí. pàápàá jùlọ kábíyèsí Ọ̀jájá Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, ẹ bá pè wọ́n. èmi ní béèrè tí mo fẹ́ bi wọ́n ni ẹ sà ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń gbọ́ yìí tó ń ṣẹlẹ̀ kiri Nàìjíríà yìí, in fact ṣe ẹ̀rọ Ọlọ́run máa ń fi agbára ẹ̀ hàn wá bẹ̀tàwé èèyàn lè má mọ̀. Ọlọ́run ṣe ní oyè tó kára àwò ó jẹ́ kó kára ẹ̀dẹ́. Ọlọ́run ṣe ní kárí ayé aṣọ oníṣúgà. bẹ́ẹ̀ ni ikú yẹn kárí. ó ṣẹlẹ̀ lẹ́ Yorùbá, ó padà lọ ṣẹlẹ̀ lẹ́ Haúsá ní Abuja, wọ́n tún padà lọ sí Anambra, ó padà lọ ṣẹlẹ̀ ń bẹ̀. so Kaduna point ní triangle yẹn Ọlọ́run jẹ́ kó pé. Ọlọ́run jẹ́ kí triangle yẹn pé. Ìgbò gba tiwọn, Yorùbá ti gba tiẹ̀ tẹ́lẹ̀, wọ́n gba tiwọn nílẹ̀ Haúsá, Ọlọ́run fún Ìgbò náà gbogbo wọn pé. now kí ni mò ń sọ? gbogbo àwa tí à ń pariwo látijọ́ yìí wípé àsìkò ti tó kí Yorùbá máa wind up láti padà sílé. ṣé ẹ rí n tó ṣẹlẹ̀? ìṣesí Fúlàní, ìwà Fúlàní látogún ọdún wá, látọdún yìí wá, látìgbà tí Buhari ti débẹ̀, rìsọ́ọ̀tì láti gbà yìí o. bẹ́ẹ̀ ni rìsọ́ọ̀tì. kí Fúlàní má jẹ́ ká fẹ̀rọ̀ lórí ẹ̀dọ̀ lórí òróró, kí Fúlàní má jẹ́ kí àwọn àgbẹ̀ wa kí wọ́n rí oko gbìn. àtilẹ̀ Yíbò, àtilẹ̀ Haúsá, àtàwa Yorùbá, tí Fúlàní ò jẹ́ kágbẹ̀ kó rí mú mí ẹwọ èsì tó ń jáde. ṣé ẹ rí kú bó ṣe di 3 kọ́bọ̀ ní Nàìjíríà sí o. ẹ wá bá mi pè Buhari torí òun ló tírígà ẹ̀ ló bẹ̀rẹ̀. jẹ́jẹ́jẹ́ la fi gbàgbé sí ayé wa lọ tẹ́lẹ̀ lẹ̀ ní Nàìjíríà. kò sógun kò sọ́tẹ̀, gbogbo Boko Haram nǹkan náà tí wọn náà ló wà, kò débí, kò délẹ̀ Ìgbò, kò délẹ̀ Yorùbá. oníkálùkù wa ṣe gbèsè ayé wa jẹ́jẹ́. lóòótọ́ o wọ́n kó àwọn ọmọ wa lọ pé kán lọ fèsì wọn tó dẹ̀ pa wọ́n dáa. ọmọ wa tó jọyìn iṣẹ́ ológun, bóyá mi ní o àbí police, torọ́ rẹ̀ tèmi kan bá lọ. bẹ́ẹ̀ gbogbo ẹ̀ títí di 2014 títí di 20 gbogbo ẹ̀ ọ̀dọ̀ wọn bẹ̀ ló wà. but as soon as tí Buhari gbàjọba, Buhari sọ di kárí ayé aṣọ oníṣúgà. Buhari wò pé rárá o, kò yẹ kí Yorùbá náà nísinmi. ó lọ kó àwọn ọmọ ìyá ẹ̀ wọlé dáàbìbà. ó ní kó máa wá terrorize ilẹ̀ Yorùbá náà àti ilẹ̀ Yíbò. wọ́n á gbé èèyàn bó ṣe wù wọ́n, wọ́n á pààyàn bó ṣe wù ú. oríṣiríṣi ló dolóògbé láìròtì. àìmọye ní tìlú òyìnbó wá tí wọ́n sọ de ẹni ìkọlẹ̀ sùn láìròtẹ́lẹ̀, kókàn wálé kókàn wá kí wọ́n lé, wọ́n dẹ̀ gbé pa. wọ́n lọ kágbẹ̀ mọ́kó, ìtí wọ́n bá fẹ́ràn jẹ́kú ẹ̀ tó bá sọ̀rọ̀ wọ́n á pa fọná fọṣú. ìmí gan wá ti ṣàyànnàyànnà tẹ́bí ò lè dókú ẹ̀ mọ̀mọ́, wọ́n á dáná sọ ẹlòmíì. ẹ wo bí tó wá padà yọrí sí. ebi ọ̀pàkà fọwọ́ lẹ́rọ̀ olópadà ṣẹlẹ̀ yóò. ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì ìṣe sí àwọn olóṣèlú wa náà, ìyẹn náà tún contribute sí. bí àwọn èèyàn bá wá sọ pé àwọn ò bá Fúlàní ṣe mọ́, tẹ́yìn kan ní kan mórí wá kan fọrùn lẹ̀, ṣé rí bí padà já sí? Is it true that we are one Nigeria? ṣé lóòótọ́ ni? kí ni solution sí problem Fúlàní?
oògùn wo náà fẹ́ lò sí? Borí bá fọyàn wọ́n á ní o lọ lo kinní kan, bẹ́ẹ̀dọ̀ bá dùnyàn wọ́n á ní ẹ lo kinní kan, tentamycin mycin wo la fẹ́ lò sí ti Fúlàní? Kò sí mycin kankan tá a lè lò, gentamycin, pentamycin, tontomycin kò ṣeé lò fún Fúlàní. Kò sí nǹkan tá a lè lò ju separation from Fúlàní life, kó separate wọn pátápátá kúrò nígbésí ayé wa, kó ní kálukú bá tiẹ̀ lọ kúrò, kí Fúlàní máa bá gbèsè ayé wọn lọ. Ẹ wo àwọn èèyàn wọ́n ṣe fi kú ṣe fàjẹ́, àṣẹ kékeré tiẹ̀ la rí, àṣẹ kékeré la rí tá a ṣe pariwo, àṣẹ ti Lagos ti Ọ̀yọ́ state láṣìírí, ti Ìbàdàn láṣìírí tá a ṣe sọ̀rọ̀, àṣọ tó máa ṣẹlẹ̀ l'Àbújá kódà ní church. Ará ṣọ́ọ̀ṣì wọ́n wò pé Christmas ti dé, wọ́n dẹ̀ lọ fowó wọn ra rice, káwọn dẹ̀ máa pínu ṣọ́ọ̀ṣì fáwọn ọmọ ọ̀jọ́ lérò bá yá dé, àfi káwọn èèyàn má gbọ́ sétí pé ó fẹ́ pín oúnjẹ. Ẹ gbọ́, àfi kéèyàn má announce níbi tí ebi yẹn dé sìn, àfi kéèyàn má announce. Spaghetti táwọn ọmọdé wa ń jẹ, táwọn ọmọ wa ń jẹ tẹ́lẹ̀ tá a rà fún 120 naira, 120 naira, ìgbà mi máa ní káwọn mọ́ra mẹ́rin, wọ́n á ṣe ilé àkún, oníkálùkù àjẹyó àtàjẹsẹ́kù. Ẹ mọ yóò ta spaghetti ẹ̀yọ kan sí 1000 plus, just one, wọ́n á torí 120 naira. Materials tó fẹ́ fi ṣe ṣán ti rí ni, kò wá tó sówó ọ̀hún ibi tọ́rọ̀ tó wá burú sí. Wọ́n sọ gbogbo wa dé lébi, wọ́n bàlùjẹ́ mọ́ wa lórí, yet Fúlàní sọ pé àwọn ò ní jáwọ́ sẹ́. Ṣé ẹ rí ibi tọ́rọ̀ lọ já sí? Ṣé ẹ rí? You can see the result yourself. Then àwọn olóṣèlú wa, àwọn yẹn mú wa wọ́n tà wá bí ọmọ fàdákà dànù. Tó dùn mí ni pé ẹ lọ lóyìnbó ẹ lọ yáwó wálé, the same owó tẹ wá ń tẹ ẹ̀yá yẹn ẹ pín láàrin ara yín, àwọn kan ají kó wá kó lọ sákàǹtì padà nílùú òyìnbó. You can see how fools we are in this country. Owó tẹ jí kó lọ́tún jí kó lọ́sì, this is the resultant effect. Ọmọ ìlú ló ń jìyà ẹ̀. Ebi ti dé o, kò sí orúkọ mi tèbi ń jẹ́ ebi dé náà ni. Àwọn èèyàn wá ń dẹni tán kú nítorí ráìsì ike méjì, àwọn èèyàn dẹni tán kú nítorí ẹ̀wà, àwọn èèyàn dẹni tán kú torí 5,000 naira. 5,000 tí mo pè yẹn owó ńlá ni fẹ́ lòmíì, ǹjẹ́ wo ló ti rí 1,000 gbẹ̀yìn? That is the position, that is where we find ourselves in this country. Ó dọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí stampede ti ṣẹlẹ̀, kì í ṣe torí nǹkan míì, torí oúnjẹ. Láyé àtijọ́ football sport làwa gbọ́ pé stampede ń ṣẹlẹ̀, inú stadium dẹ̀ ló máa ń ṣòjẹ́. Láyé ìsìn Yorùbá ní kí la jẹ, òun làgbà kí la ṣe, kí la jẹ sẹ́nu ní o ló di wàhálà báyìí o, kí la jẹ sẹ́nu ló di wàhálà báyìí. Factors méjì péré ló kọsẹ̀, factors méjì péré ló contribute nǹkan yìí. The causative agents are 1 olóṣèlú, 2 Fulani menace. These are the 2 causative agents. Reasons méjì tí àwọn èèyàn fi ń kú láìrò tẹ́lẹ̀ rí lórí oúnjẹ. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ pé wọ́n organize dáadáa, wọ́n organize dáadáa kọ́, àfi káwọn èèyàn má fètí gbọ́. A ní mo gbé ráìsì lọ chọ́ọ̀chì, ráìsì wọ́n ti wà, wọ́n ti ń ṣèsìn. Mo lè sọ fẹ́ni tó ní ṣọ́ọ̀ṣì pé a ti pín Muslim, a ti pín ti Muslim kọ̀ọ̀kan, Christian ló kù sí ta fẹ́ pín o. Neighboring churches wọ́n dẹ̀ wá àwọn mọ́sálásí jẹ́jẹ́jẹ́ táwọn yẹn ń kírun lọ́wọ́, wọ́n pé wọ́n kàn gbọ́ ta sí wọn létí torí mosque ò jìnnà sí church yẹn, ó kàn ta sí wọn lé, wọ́n tú jáde, wọ́n wá. Àwọn neighboring churches bíi 3 mẹ́rin wọ́n wá jọ Sunday. Mo wá ní òkè line up, àwa ní láti máa reduce ike 3 tá a ti bù, àwa bẹ̀rẹ̀ sí ní reduce ẹ̀ sí ike ráìsì kan, ike ẹ̀wà kan. Ọlọ́run ló ní kí n gbé bọ́ọ̀dù nylon ní ìdání extra, mi tẹ̀ mọ̀ kó wà ní mọ́tò. Gbàtọ́ ọbẹ̀ náà ní bọ́ọ̀dù ẹ̀sán ti ẹ̀dá yẹ mú wa, àwa tún ṣẹ̀ṣẹ̀ tún kíní yẹn dì, a ṣẹ̀ wá fún wọn kọ̀ọ̀kan. Ká ní gbogbo ará àdúgbò gbọ́ náà ni Ọlọ́run ló bóyá bẹ̀rẹ̀ stampede tiwa ọba ti ṣẹlẹ̀, tí mo sọ it was last year. Ìjọ ẹ̀ mo wà convinced pé ebi ń pa àwọn èèyàn.
adi ráìsì ike mẹ́ta, ẹ̀wà ike mẹ́ta, gàrí ike méjì. Màmá kan ló fún wa láti US. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó kárí ilé kó kárí oko. A ti pín ti mosque, a ti pín tàdúgbò. A wá rò pé àwọn chọ́ọ̀chì náà wà ń bẹ já lọ pín fáwọn náà. Wọ́n bọ̀ bá àdìwájọ yẹn. Kódà ẹnìkan pa mí tàn. Ṣèbí Muslim ló péré mo má wọrí dúró. Wàá gbà má wọrí ọ̀rọ̀ Muslim kan lélẹ̀. Ó ti dàbí ó ti dàbẹ́ náà. A sọ fẹ́nikẹ́ni o, ṣùgbọ́n ó tà sí wọn létí wọn gbọ́. This is where we find ourselves in this country. Tẹ́ ẹ bá wò pé èèyàn lọ rẹpẹtẹ l'Anambra tí ò ṣe é gbọ́. Mọ́túrà ike méjì yẹn ẹlòmíì ní mẹ́ta, ẹlòmíì sì gúnmọ̀ dání tí ò sì bóyá fẹ́ ṣe inú sàárè ló bára ẹ̀. ọ̀sán àná náà ni ọ̀sán ìjẹta láti gbọ́ ti Abuja, the same ọ̀sán ìjẹta ẹ̀ náà ní Anambra ṣẹlẹ̀ the same day. a pín o àwọn nǹkan méjì tó fà á tá à ń sọ rèé o. Tí ìjọba ò bá tètè wá àkànṣe sí ọ̀rọ̀ Fulani ní Nàìjíríà, Fulani máa padà sọ Nàìjíríà di vulnerables, all Nigerians wọ́n máa padà sọ wá di real vulnerables. Oníkálukú ti di bábíàlà báyìí. Wọ́n ti sọ ọmọ Nàìjíríà di bábíàlà látijọ́ rí. Ojú máa ń ti àwọn èèyàn láti tọrọ látijọ́, but láyé ìsìn coded tọrọtọrọ làwọn èèyàn dá. Ọba ti súnmọ́ ẹrẹ́sà tó bá ti rí tí kíkí bá ti ń pọ̀ bóyá lórí fóònù àbí wọ́n rí ẹ físíkálì mọ̀ pé nǹkan kan tún ẹ ṣẹlẹ̀ ni. Ẹlẹ́sà ẹrasà ẹkúṣẹ́ náà sà ẹlọ́wọ́ á máa bùkún ìmọ̀ pé nǹkan kan ló bá tẹ̀lé. Ọ̀sọ̀ wá di fine bara decent bara ní Nàìjíríà. Ẹlòmíì kẹrì níṣẹ́ tó ń ṣe lọ́wọ́ tẹ́lẹ̀ Fúlàní ló lé wọ́n lé dání. Ẹlòmíì lóko lọ rẹpẹtẹ Fúlàní ló ba yí ẹ̀jẹ̀ wọ́n ti fẹ́ràn jẹ́ kó. Ó wá padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ gbogbo investment ẹ̀ wọ́n mi. Dẹ́lòmíì graduate ni ṣẹ́tẹ̀ rí system táwọn graduate yẹn máa fi tọrọ tí wọ́n yẹn tún yàtọ̀. Ó máa gbé fáìlì, ó máa gbé báàgì dání báyìí ni. Hello my brother, hello good morning. Tó bá ti lé ẹbẹ̀ mọ̀ pé ńgbà tí ó sì èmi ò kú dẹ̀ tèmi náà tó bá lọ́wọ́ mi máa yá fún wọn. N kì í sọ pé rọ́nà pàtó ló máa parọ́. Tó bá ti rí báàgì lọ́wọ́ ẹ̀yẹ alóhùn travel graduate ni ó wáṣẹ́. Ibi tá a bá tó lóṣèlú bá wá dé Nàìjíríà rè. It is now crystal clear that this country has no solution. Solution da. Olóṣèlú ti pa ó ti pín ìlú mọ́ wa lórí náà fúnra wọn náà ti pín. The country that the citizen cannot make the 2 ends meet anymore. We cannot afford 2 square meals. Àwọn ọlọ́fà wọ́n ti kó gbogbo owó tó yẹ kó fi dálé tẹ́lẹ̀ wọ́n ti kó náà ní kálukú ti kó sí individual bank account. Wọ́n ti sọ wá di vulnerables ní ìlú wa. Àwọn èèyàn ti di fugitive. Àìmọye òbí tó abandon ọmọ tó sá lọ nígbà tí ó rí solution sí gbèsè ayé ẹ̀ kó dẹ ní máa wò wọ́n kán kú. Ẹ̀rí graduate tó máa gbé fáìlì mọ́ra báyìí ni. Hello my brother, hello good morning. Àìmọye tí mo ti witness. Àfikún má rí paṣọ tí lè wọ̀ ó lè fún mi lówó. Bàbá níbẹ̀ ló sà hello good morning tó ti sáré bọ̀ wá bí ó fẹ́ béèrè tó fẹ́ jẹ ni. Béèyàn náà bá lẹ̀ ní kó yá fún un. Kéèyàn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo dúpẹ́ pé mi ò sí inú wọn. Kí ló dé? Tí mọ́tò bá ń gbé látijọ́ tí tírélà bá ṣubú àwọn èèyàn asúnmọ́ wọn bá páàkì nǹkan tó bá kó sọ́tọ̀ ẹ̀yìn ẹjẹ́ kí tírélà Dangote ló lè tiẹ̀ sọ tójú òun rí tírélà Dangote ẹ̀kọ́ yóò jẹ́ tó gbọ́dọ̀ táwọn èèyàn bọ̀ bá dì àfi kó má ṣubú tó bá ṣubú báyìí tó bá bò ó kí ló fẹ́ ṣe kí làwọn èèyàn fẹ́ ṣe. People must survive.
This is totally a sign that government at the top and state government has failed us. Kí ni yẹn bá ìbọn ni ó bá ìbọn everybody ṣe bàánú yẹn jẹ́ Goodluck Jonathan àìmọyeye tí wọ́n jí kó láyé tiẹ̀. Ayé Ọbásanjọ́ àìmọyeye tó gbé látàyè military àìmọyeye táwọn yẹn jí gbé àlọ́wọ́ Àbáṣà àwọn ìsọdọ́dọ̀la. Ẹ mọ̀ pé díẹ̀díẹ̀ lórí máa bàjẹ́ kó tó jẹrà tán. Orí yẹn ti jẹrà tán lẹ́rí yẹn olóde ló dé bọ́mọ Nàìjíríà yìí. Ẹni kàwé òrìṣẹ́ ṣe. Àwọn ọlọ́jà àwọn gbọ́jà lẹ́wọ̀n rẹ̀ nira ẹni máa ra àwọn ìlò fẹ́ rà owó tó fẹ́ sọ́dà. Ẹni ẹ bá ní tó ní kílẹ̀ ta ó fẹ́ gbà wọ́n ní nígbà tí ó tó owó tó fẹ́ fi rà. Look at ẹ wo bó ṣe báyé wa jẹ́ dà. Ẹ wo bó ṣe sọ wá dà ní Nàìjíríà. Mo kàn dédé rí write up yẹn ni mo ní àbáwọn ilé ṣe mistake mo ní maita máa bá wo FCT gbà àìrọ̀ ẹ ti ṣe mistake o adẹ́fígbà mọ́kà ni mo rí pé lóòótọ́ mà ní l'Abuja títà Anambra lélẹ̀. See how people queued in numbers to collect food items in Anambra before dozens were stampeded to death ní Anambra State. Before the sad incident took place, people were all on the queue for the rice palliative at Okija, Ihelia local government area of Anambra State on Saturday morning before the stampede which to the lives of about 19 people and injured others. The palliatives were distributed on the platform of Obi Jackson Foundation by Chief Ernest Obiejesi, popularly known as Obi Jackson. In Okija, Anambra, a stampede resulting from a rice sharing ritual is thought to have killed dozens of villagers. Following the announcement of preparations to distribute rice to the underprivileged in the spirit of 2024 Christmas by the Obi Jackson Foundation, which is led by oil magnate Ernest Obiejesi. The catastrophe occurred on Saturday morning. On Saturday morning, a witness told People's Gazette dozens of people were killed by the bodies of some of the ill. The bodies of some of the ill, primarily women, were shown on videos. Numerous injured participants were sent to Our Lady's Apostles Hospital, Okija. According to witness, a request for comment was not immediately answered by a hospital representative. On Saturday morning, the command spokesman declined to provide further details, but the Anambra police yẹn ti Fulani màá ní kán ṣó àwọn ẹ máa wo àwọn videos yẹn ẹ jẹ́ kí wọ́n bá wa play video yẹn kẹ́ ẹ rí ìdùnnú táwọn èèyàn kọ́kọ́ fi ń gbé rice jáde all of a sudden and unfortunately ó máa ṣe ó padà result síkú fún àwọn èèyàn dẹni ìkọlẹ̀ gbìn. In fact òkú gbogbo wọn lítà Our Lady kí náà pé mọ́ṣúárì wọn ní hospital yẹn ló di pé oníkálukú ni ò mọ nǹkan tán lè ṣe ṣó yẹ kó rí bẹ́ẹ̀ so the same thing tó ṣẹlẹ̀ l'Abuja náà the same thing ó tó ṣẹlẹ̀ ní Abuja. Police recovered 10 dead bodies, others hospitalized, confirming the ugly development. The Federal Capital Territory FCT Police Command, in a statement by its spokesperson, Josephine Ade, said 10 bodies were recovered. At least 10 bodies have been recovered following this tragic incident at the Holy Trinity Community Catholic Church in the Maitama area of Abuja, where several people were trampled
to death on Saturday morning. We had earlier reported that the incident occurred during food distribution at the church premises, confirming the ugly development. The Federal Capital Territory FCT Police Command, in a statement by its spokesperson, Josephine, said 10 bodies were recovered. The PPRO said 4 children and 6 adults were among those confirmed dead so far. According to her, about 8 others were left with varying degrees of injuries. 4 of the injured have been treated and discharged. Ṣé ti gbọ́? Ó ti ṣe ṣẹlẹ̀ l'Abuja, ló ṣe ṣẹlẹ̀ n'Ìbàdàn, ló ṣe ṣẹlẹ̀ ní Òkìjà ní Anambra State. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Eléyìí tó ṣẹlẹ̀ yìí tó bá jẹ́ ìlú tó wà sane, ìlú tó gbádùn tara ẹ̀ yá, look at ẹ wo báwọn èèyàn ṣe ń gbé ó máa ṣe o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ láyé ìgbà kan look at báwọn èèyàn ṣe ń rọ̀ṣì gbé nǹkan, ẹ báwọn èèyàn ṣe ń rọ̀ṣì gbé oúnjẹ. Láyé ìgbà kan kò rí báyìí, láyé ìgbà kan kò rí báyìí. Nígbà ẹ bá jí wa lówó kó tẹ́ ẹ lọ kó sí àkáǹtì ní foreign tówó yẹn mí ń bẹ̀, ta ní sọ fún yín pé yín lẹ máa ná. Gbogbo àwa tó yẹ ká náwó yẹn tá a jọ ní owó, ẹ fi wálẹ̀ sínú ìyà àtìṣẹ́. Olóṣèlú ṣe tiẹ̀, Fúlàní náà ṣe tiẹ̀. Ìwọ̀nba tá a tó rí tóníkálùkù tí wo pé òkè jẹ́ kí n establish, jẹ́ kí n gbé oko síbí, Fúlàní àtúnkẹ́ran lọ wá tún jẹ́ dànù. Bó bá dẹ̀ sọ̀rọ̀ wọ́n pa ẹ́ dànù ní kí ló fẹ́ ṣe sí. Èyàn lẹ̀ ti gbọ́ pọ́n gbé Fúlàní lọ kóòtù. Ẹ̀sùn ẹni méjì mẹ́ta mẹ́rin tí kóòtù dá lẹ́jọ́ kú nínú àwọn Fúlàní. Eléyìí o, you are hereby sentenced to death by hanging. Bẹ́ẹ̀ wọ́n ti commit more than that. Àìmọye tó pa sójú ọfà, tó ti jẹ̀bi kú láìmọye ìgbà. Àìmọye olóko tó ti pa mọ́kọ. Àgbọ̀rí láyé pé wọ́n sentence wọn to death by hanging. Ètò tó wá worst jù, wọ́n á wọlé lọ bábà, wọ́n á wà àfin lọ bọ́ba, wọ́n á pọ̀ bá sáàfin. Bẹ̀rẹ̀ sí dára ìlú fẹ́ ṣe, wọ́n pa gbé ni. Fúlàní sọ ẹni tó ó sọ àwọn ọba wa di ẹni tó sáré kàbàkàbà. Ṣé bẹ́yìn ọba yìí náà lẹ wá kóra yín lọ bá Buhari tẹ́ ẹ ló ṣe dáadáa? Tẹ́ ẹ lọ congratulate ẹ̀ fún birthday. Ó ní mo ṣe ní kẹ́ bá ń pe bàbá Ọọ̀ni àti gbogbo àwọn tó kù tán jù lọ kí Buhari. Ẹ lọ kí fún kíni náà? Ṣé pé ó ṣe èèyàn yín, ó ṣe àwọn ọmọ yín dáadáa lẹ lọ kí fún ni? Àbí ó túlù Nàìjíríà ṣe dáadáa lẹ lọ kí fún? Àbí àti wọ́n fi jẹ̀gbowó ní ká tán ló yẹ ká tún rí ẹ̀dà Yorùbá kan tó máa lóhùn lọ kí Buhari? Ó ro dáadáa ro àwa Yorùbá ni àbí kí ni ká sọ? Kí ni ìbá ṣẹlẹ̀ tí Buhari tẹ́ẹ̀dá kan ọ̀dà Yorùbá kan tún lè sọ pé òun dùnú sọ́kùnrin yẹn òun lọ kí fún kí ni? Ó ló ṣẹlẹ̀ yìí o, inú mi dùn kó kan Yorùbá. Wọ́n pè kárí dọ́dọ̀ tìyín náà, ẹ wo táwọn ọmọ yín dà, àwọn tẹ́ ẹ̀ ṣèjọba lé lórí, àwọn tẹ́ ẹ̀ jọba lé lórí, ẹ wo wọ́n ṣe ń kú torí oúnjẹ. Yet ẹ lọ congratulate Buhari pé kú oríire. Ṣé Buhari wọ̀ tí ká kí kú oríire? Kí ló kàn wá pẹ̀lú ẹ jẹ́ káwọn northerners ẹgbẹ́ ẹ̀ kí náà. Dáadáa wo ló ṣe, oore wo ló ṣe wá, oore kí ló ṣe fi ṣàbùké ilẹ̀ Yorùbá? Àwa Yorùbá mo sọ o, oore wo ni Yorùbá ẹ̀ fi ṣe wá? Oore wo ló fi ṣe Yorùbá? Oore wo ló abùké ẹ̀ ṣe Yorùbá? Dáadáa tó ṣe sí wa kọ́ àbí ti promotion tó fún wa? Bókànràn yóò lọ dẹ Fúlàní sí wa ní kán máa kó wa mẹ́sàn-án mẹ́wàá. Bókànràn yóò lọ dẹ Fúlàní sí wa ní kán máa pa wá bó ṣe wù wọ́n. Bókànràn yẹn ni wọ́n improve poverty, wọ́n subject wa to poverty in Nigeria ni. Yet people were congratulating him. Ó ní mo ṣe ní kẹ́ bá pé bàbá Ọọ̀ni káwọn náà wá gbẹnu sí Mike kán wá ṣàlàyé wípé ẹjọ́ nǹkan báyìí la lọ ṣe lọ́dọ̀ Buhari, àbí kí ni reason táwa Yorùbá fi gbọ́dọ̀ celebrate ẹ̀? Dáadáa wo ló ṣe fún wa? Àwọn ọmọ wa tí wọ́n gbé tí wọ́n padà nù ṣá lè sọ́tán? Ṣé owó ransom tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn wa ṣé yẹn ni ká ló ń dùn wá nú? Àbí ti pípa ní fọ́nà fọ́tú tó pa àwọn èèyàn dànù?
ṣé yẹn ní ká sọ pé a kú oríire sí? Ó dẹ̀ ṣe ń pa àwọn èèyàn yẹn dọ̀la, wọ́n sì ń gbé àwọn èèyàn wa tó sì ń gbowó. Kí wá ní kí ni ṣírímẹ́ǹtì wa? Àṣà mọ́mì mi á ní kí ni ṣírímẹ́ǹtì ẹ? Kí ni ṣírí ẹlẹ́wọ̀n tó sago mọ́wọ́? Ó rè o, náà ń pa gbápàwó káàkiri yìí o. Wọ́n pa kúkúrú, wọ́n pa gbogbo, wọ́n pọkùnrin, wọ́n pobìnrin. Ìyẹn wà ń bẹ̀. Ebi ìyẹn wà ń bẹ̀. Àtúnwájàjà ráhùn tó fẹ́ fún wa lóúnjẹ, ikú náà ló gbẹ̀yìn ẹ̀ fáwọn èèyàn. This is a challenge to all political office holders ní Nigeria, from our president down to councillor. Ẹ jókòó kẹ́ ẹ re-strategize. Báwo lẹ ṣe lè mú iṣẹ́ àtòṣì kúrò fáwọn èèyàn? Ìtìjú ló yẹ kí lè jẹ́. Other countries are listening, they are watching us. Stampede nítorí ó jẹ́ kó ṣẹlẹ̀ láwọn countries tó kù. Why Nigeria? Why? Kẹ́ lè mọ level of poverty nílùú yìí ló fà á. So kò sẹ́ni race tó wà exempted. It means the whole race are hungry. Ta ló wá fà á? The menace of Fulanis. Ìṣesí Fulani, ìhùwà Fulani àti ìṣesí wọn, number one. Number two, àwọn olóṣèlú wa. Gbogbo ẹni tó ti jọ lórí tó wà nípò, gbogbo ọ̀nà tí wọ́n bá fi lè jọ lórí àwa mẹ̀kúnnù, councillor ni, House of Assembly ni, National Assembly ni, reps àbí senator, tó bá sà jẹ́ National Assembly members, commissioners ni, ministers ni, governors ni, even local government chairmen, including Mr. President. Gbogbo yín pátá, it shows you people have failed us. That is why tó fi jẹ́ pé the whole three major ethnic groups ní ikú yẹn ti wá. Ó dẹ̀ máa mẹ́mìí dání ṣáni. Tó bá sì jẹ́ stampede káwọn èèyàn ṣe léṣe àṣìgbọ́ yẹn. Bẹ̀ stampede tó máa mọ̀kù dání, tó máa mẹ́mìí dání ni. Tó ṣe gbọ́. Ẹ jẹ́ àwọn fídíò yìí pápápá mú bọ̀. One of my elder sister, not biological sister, but just like a family sister to me, that she died. This is the husband. This is the elder brother, and this is the wife, and even the lost his wife too. The event, sponsored by Obi Jackson, was organized to provide succor to people of the community during this Christmas season. Our witness accounts revealed that more than 15 lives were lost, while others sustained injuries in the stampede. We came here this morning by 6. So I came here to work, like sharing of rice. I haven't gotten my uniform yet, and my wife came with me also. So unfortunately, they opened the gate. People started rushing inside. The next thing, they started sending people back again. While they are sending them back, the ones outside are pushing in. So the crowd was much. People were just falling off. How will I put it? Stepping on people's head and necks. At the end of the day, I managed and enter inside. On reaching inside, I saw my little baby crying. I have to carry my baby, rush my baby down home. The next thing, they called me that my younger sister is dead. About 20 or plus people gave up here. So, and it's a sad incident, you know. So, and I don't just know what happened, but that's the way we saw it. The latest events bring to a total of 3 stampedes reported in the past 1 week, following events in Ibadan which claimed at least 35 lives on Wednesday, and one at the Holy Trinity Church in Maitama, Abuja on Saturday. Emeka Moye, Arise News, Okija. I am deeply saddened, and any human being with a beating heart should be, that our people are turned into beggars 64 years after our independence.
lining up to get grains from our politicians through the churches or whichever avenue they choose to give. This is a very rich and endowed country, and this is where we have descended. I'm truly saddened. My thought and prayers go to the families of the lost ones. But we shouldn't be seeing what we are seeing. The good book said, when the righteous are in power, the people rejoice. But when the wicked rule, the people groan. Millions of Nigerians today are groaning. They're hungry in this our land of plenty. I have been screaming this all across the land for the past 9-10 months here with some graphics that there is hunger in the land. Millions of Nigerians, predominantly women and children, go to bed hungry with no certainty of having anything to eat when they wake up. In this our land of plenty. And you come to Abuja, what do you see our politicians doing? Living it up. Look at the budget. All they're interested in is their creature comfort. Nigeria, this, the land I grew up in, the land that gave me all I got. We are now reduced to beggars by no less people than our leaders. This hunger is self-imposed. In a country that is not officially at war, in a country that we don't have famine, the rains have not failed. We have beautiful rain, but common rice is out of reach of the common man. When this government came to power, a bag of 50 kilos of rice was 8,500. Now is hitting 90,000. What is the minimum wage? I tell you, 90% of Nigerian households cannot buy a bag of rice. So the government, from the state to the federal, they are weaponizing hunger. And you see, I go to Katsina, what do I see? I see a bag of rice with the face of the president, and I feel insulted. It's just like would you see the face of Guterres, the Secretary General of the United Nations, on a bag of rice that they are given, UN is given to refugees? These politicians are treating all of us, all Nigerians, as conquered people. And they are throwing grains at us. Professor, while they are living it up. Professor, you laid the background for this conversation, looking at the socioeconomic and the political process we've come so far. But with the benefit of hindsight, what do you think that if anyone is going to organize a palliative distribution in Nigeria, looking at what happened years and years ago, that certain measures should be in place and not just invite people and give them just one location, that anyone should expect that people are going to rush in, women, children, as you can see in those images. Some of them are pregnant women with bags of rice on their head, heavy with pregnancy. So I'm just imagining what could happen. So is there a way in which charity organizations, government agencies, MDAs, we've seen some corporate organizations on television, if you watch it on Arise, banks and other institutions distribute these same palliatives in a way that does not cause stampede nor death? Right. For us to even accept this is acceptable is not acceptable, to be honest. To give the government an idea, oh, this is how you should distribute palliatives, for goodness sake. For goodness sake, we are still giving our people grains. You find that this is symptomatic of the problem. You found that insulting. We are treating the symptoms. No, absolutely. Look, I'm a doctor. You do not treat symptoms. You treat the disease. What we are seeing and what we just saw, this death stampede from distributing palliatives, can happen anywhere in this country. A symptom. Let's treat the disease. This is symptomatic of a bigger problem, a broken economy, hyperinflation, unemployment, and corruption in government.
We do not treat the main problem. We're just treating symptoms and just distributing grains. For goodness sake, Nigeria, that we go around the world, that the president goes around the world, that we are the giants of Africa, we have GDP, we want a $1 trillion economy. Our people are being treated like beggars, lining up, and we're giving them grains like you see in the Sudan or Afghanistan or Yemen. The world is watching. This is not good. This is symptomatic of the injustice in this country. This is symptomatic of the injustice in this country, where we are giving our people rights 64 years after independence, when our leaders here in Abuja are living it up, when our governors are buying SUVs. There's hunger all over. There is hunger in the land. I've been screaming this. Government should stop everything. Mr. President, you are building a 15.6 trillion highway. You bought a plane of 150 billion. You bought a yacht of how many billions? You are buying SUVs all over the place. Your people are dying of hunger. Ẹ káàbọ̀ padà. Ọlọ́run ẹlẹ́dàá nìkan la lè pè tó lè ṣàánú wa. Kò wá sí solution sọ̀rọ̀ yìí o. Tó pé kọ́lọ́mú dọ́gbọ̀n yẹ gbé. Bóyá ti pọ̀jù ní o, bóyá bákan ní o, kò yé èmi. Bọ̀dé tí mo mọ̀ ni pé nígbà tá a dá wà, ìyà ọjọ́mọ Yorùbá rí o. Àjẹtó, àjẹṣẹ́kù, àjẹfẹ̀yà, ó ní Yorùbá jẹ́ ńgbà náà. Lẹ́fù yẹn la fẹ́ ká padà sí. Káwọn ọmọ wa jáde school kí wọ́n ríṣẹ́. Kíṣẹ́ wà yanturu, kí ìwòsàn jọ́fẹ̀ padà, k'education jọ́fẹ̀ padà, bí ìtàyé Awólọ́wọ̀. Ìyẹn gan làdúrà tá ń ṣe. Mo tún kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Tẹ́ ẹ bá wo ẹ̀gbẹ́ mi, ẹ rí àwọn àlejò bẹ́ẹ̀ ni. Ara nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kan náà tá ń wíre. Arákùnrin tá ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, Mr. ẹjọ́ ẹ sọ̀rọ̀ sókè. Mr. Nurudeen Aminullah. Gbogbo ẹ̀yin bímọ tẹ́ wà láyé, ọjọ́ tá bá ti ń bímọ, ẹ jẹ́ ká máa fi àdúrà sí fáwọn ọmọ wa pé ìwọ ọmọ tí mo bí kalẹ̀ yìí o, ogun ayé ò ní bẹ́ẹ̀ jà o, ogun ayé ò ní borí ẹ o, ò ní rogun ayé. Ẹ̀yin abiyamọ ẹ máa ṣe àdúrà bẹ́ẹ̀ fáwọn ọmọ yìí. Ẹ̀ńtẹ́rí tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi yìí, tí wọ́n bá sọ pé ológun, ogun kájagun military kọ́ o, ogun ayé. Ẹ̀ńtẹ́ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, ogun yẹn ń bá fẹ́ra. Mo ti sọ pé mi ò ní gbà kí ẹnikẹ́ni wá sí channel mi lọ́dún yìí mọ́, mo ti close ẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ kéèsì arákùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tí mo gbọ́, ó gbomi lójú mi, ó gba omi lójú mi. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi tẹ́tí gbọ́ kéèsì arákùnrin, ká lè mọ bó la lè bá wọ̀. Bí wọ́n ti jókòó lẹ́gbẹ̀ẹ́ mi tẹ́ rí, wọn ò ríran o. Ẹni tí mo fẹ́ nawọ́ sí wọn lójú, wọn ò mọ̀, wọn ò rí. Tó bá jẹ́ pé wọn ò ríran nìkan ni, bàbá nìkan máa bọ̀. Àmọ́ Ọlọ́run ló yọ bẹ́ẹ̀ tí ń wò yìí. Ìbá ti dẹni tán gbégbìn sínú sàárè, torí wọn bá ti jẹ poison láìpẹ́ yìí, wọn kúkú mọ̀. Ntẹ́ni tẹ́ rí lẹ́gbẹ̀ẹ́ mi yìí tó fojú winá, bí ayé bá ń jáyé, tá a ṣe wà láyé, àtẹ̀mí àtẹ̀yìn tẹ́ ń wò mí àtàwọn ọmọ tó tara wa jáde, wọn ò ní witness irú ẹ̀ lágbára Ọlọ́run. A ò ní fẹ́yàwó tó jẹ́ pé kò ní nǹkan míì síwájú pé ká kúrò láyé fóun lọ. Brother Nurudeen ó níṣẹ́ lọ́wọ́, ó sì bá wọn fẹ́yàwó bí wọ́n ti ń fẹ́yàwó, ó sì bímọ 2, ọkùnrin kan obìnrin kan àbí. Wọ́n jẹ́ wẹ́dà kọ́lẹ̀ pé printer ni wọ́n ń ṣe, which is printing ni wọ́n ń ṣe. Wọ́n láwọn ti bí iṣẹ́ bọ̀ ọjọ́ kan. Látẹ́gùn táwọn yìí bá fẹ́, ó fẹ́ nǹkan sí wọn lójú. Látìgbà náà ni wọ́n ti wọ̀ ọ́. Ojú yẹn ń lọ, ó ń padà, ó ń lọ, ó ń padà.
bẹ́ẹ̀ gbogbo àlàyé tán ṣe fún mi torí àsìkò mo rí pé àwọn táwọn ìdí dìde sọ̀rọ̀ wọn ṣùgbọ́n àwọn kò tètè fura. Ìyàwó wá di breadwinner nù ilé n tó túbọ̀ jẹ́ kí n ní kí wọ́n máa bọ̀ nìyẹn o. Ìyàwó wọn wá di breadwinner nù ilé tí màdámù yẹn bá ń wò mí you can sue me to court kájọ pàdé court torí ngbà míì ẹni erébèrè mi bẹ́ẹ̀ tó máa sọ pé wọ́n bẹ̀ wọ́n lórúkọ jẹ́ kinní kan tí mo gbọ́ ni mo sọ yìí mo sì pe ẹlẹ́rìí táwọn yẹn náà dẹ̀ confirm pé bẹ́ẹ̀ ni. Now ilé tí brother yìí kọ́ lọ lọ́wọ́ kí challenges tó dé wọn ìsanwó ilẹ̀ tán kọ́lé lórí wọn ìsan tán àbí. bẹ́ẹ̀. ṣùgbọ́n àwọn onílẹ̀ ti ń béèrè wọ́n gbà wọ́n láyè pé kán máa kọ́lé lọ. Nígbà yẹn wọ́n náà talẹ̀ ní èlò lẹ́ nọ́ta 90,000 ẹ ti san èlò wọ́n ti san 70 ó kù just 20 gbàtán ti san bí 80% àwọn onílẹ̀ ní kan máa bá lè lọ. Ayé ìgbà tá à sọ yìí ayé nọ̀mínọ́lẹ̀ ni. How many plot nílẹ̀ náà? Full one plot. Yí àwòlẹ́ra lẹ̀. That's 2098. 2005. Yes. 2005. Yes, sir. Wọ́n fún yín rìsíìtì gbà ẹ̀. Everything náà fún yín gbà ẹ̀. Yes. Yeah. Nígbà táwọn onílẹ̀ wa ń béèrè owó àáfàá ti wà ní condition tí wọ́n wà yìí nígbà náà. Now ìyàwó wọn wá sọ pé ọkọ mi jẹ́ kémi lọ sanwó ilẹ̀ yẹn tán ṣùgbọ́n èmi ni máa nílẹ̀ o èmi máa nílé. Ọkọ wa ò pé rárá o báwo ló ṣe máa ní sanwó ilẹ̀ tán 20,000 ló kù. Wọ́n níyàwó sọ pé rárá. Ìyàwó dẹ̀ tún dìde lóòótọ́ ó lọ bá àwọn tó ń talẹ̀ òun fẹ́ parí ilẹ̀ yìí fẹ́ sanwó ẹ̀ tán ṣùgbọ́n ẹ máa kọ rìsíìtì fóun ní orúkọ tòun bóun ló nílẹ̀ òun tòun tì nílé. Àwọn yẹn wá yarí àwọn gbà pé kó jẹ́ Mr and Mrs. Gbogbo ìtàn tí mò ń sọ yìí kò tí ì press mi rárá gbogbo ẹ̀ sọ yẹn mi ò tí ì rí o. Àwọn tó wá jẹ́ kí n ríro ni pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí ìyàwó ti lé ọkọ kúrò ní ilé o. Ọkọ tó wà condition tó wà yìí ó tún wá kó àwọn ọmọ kúrò ní ilé fún un. Arákùnrin nìkan wá dá wà lára àwọn olóyè landlord association wọn rè ládùúgbò àwọn ni wọ́n wá ń tọ́jú arákùnrin pẹ̀lú condition tó wà kò ríran kò lè dá ṣe anything. Àwọn ni wọ́n wá ń kéta fún un kódà inú mọ́sálásí náà ní brọ́dà yìí sùn. Ètò wá pa mí lẹ́kún ni pé wọ́n ní láìpẹ́ yóò fẹ́ dáná fúnra ẹ̀ láàárọ̀ fẹ̀rẹ̀ tó bá rí kóbìnrin yẹn ti lọ bíṣẹ́ arákùnrin á wá ní ilé á wá ṣògbó tó bá fẹ́ ṣe á jókòó tó bá tásìkò kó fẹ́ ti ṣọ́ọ̀bù dé ìyẹn á sákò lé torí kò gbọdọ̀ bá ó ti sọ di kódà ó rẹ́dì láti fún ní poison mi sọ pé Ọlọ́run ló yọ orí ló yọ bẹ́ẹ̀ ti rí lórí ìjókòó yìí. Ó wá gbé omi èkó lomi gọ́tà sóhun òkú ríran sárákùnrin òkú ríran ó gbélẹ̀ fún kó fi ṣe oúnjẹ tóun máa jẹ fún rẹ̀ kì í ṣe oúnjẹ fún òun ló máa arákùnrin ló máa ṣe oúnjẹ tó bá wálé. Kódà mọ́sálásí làwọn ará àdúgbò ní kó máa wá sùn. Ìyẹn gangan ṣẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀ wà ní interest nínú kéèsì wọn. Wọ́n wá lẹ́nìkan wá yẹn ló wá ràn lọ́wọ́. Brọ́dà wa ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀. Yes sir. Ẹ jọ̀ọ́ kí lorúkọ yín? Alágbèsà mi. Nígbà tí wọ́n fẹ́ bá wọn bu omi tán máa fi ṣoúnjẹ kí lẹ ná ẹni yẹn sọ? Ó ní wọn lè fi ṣán tọ́jú ọ̀sẹ̀ tó ń ṣe oúnjẹ. Báwo lomi yẹn ṣe rí? Omi iwájú ta ló wà mú tí máa drop sínú kòkò wọn làwọn dẹ́ máa ń lò. Bẹ̀tẹ̀ nínú àwọn yẹn wá ta ní kó máa bá wọn ṣe ètò yẹn àwọn yẹn wá ìlú tàbí ìyàwó fún ọkùnrin náà àwọn méjì. Àwọn náà dúró ní dúró yà. Àwọn máa ti jẹ fún wọn. So àwọn bí wọ́n pé ń bo ní tẹ́tí dáná àbí àwọn lọ́wọ́ sí omi ẹlẹ́nu ọ̀ṣọ́rọ̀ ń ta ìyẹn ni omi ilé yìí kò ṣeé fi ṣẹ́ ní tì. Omi poison. So òun táwọn sọ pé ètò Ọlọ́run ni pé kálẹ̀ ní lólu ni kò ṣe nǹkan bẹ̀ tí ìwà ìbáàdì tá a rí
ọlọ́run mọ̀ tó máa ṣẹlẹ̀ tó bí ẹni ẹ ṣe ní omi yóò ṣe bóyá ìkọ́tẹ̀ yìí dànù ni pé kì í ṣe nǹkan tó lè máa lò. ìròyìn ayọ̀ tí mo wá gbọ́ ni wípé tó sì dá mi lójú tárákùnrin ìbá lajú padà ìgbésí ayé àdá padà tó bọ́kùnrin ni a mọ bó ṣe máa struggle fún rẹ̀ padà. ìròyìn ayọ̀ tí mo wá gbọ́ tí mo fi ní kan máa bọ̀ ni pé wọ́n ti rí ilé ìwòsàn tó máa wo ojú yẹn sàn, wọ́n fún test tẹ́sídà, wọ́n ṣe test, wọ́n ṣe scan, wọ́n ṣe gbogbo tó máa ṣe, ilé ìwòsàn yẹn confirm pé ojú yẹn sì máa là. wọ́n á sọ fún wọn pé tójú yìí bá là ọkùnrin yìí á mọ bó ṣe máa struggle fún láìfa rẹ̀. ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìpadà ní, ó fẹ́ gbalé ní, sáwọn test ẹ ti ṣe nì tí wọ́n fi confirm pé ojú yẹn máa là. àwọn test tí doctor tí wọ́n lọ ṣe tí doctor fi ọwọ́ sí rẹ̀ wípé ojú yìí máa là padà. ìgbà tí mo wá rí bẹ́ẹ̀ wọ́n á bí wọ́n pé ládùúgbò nira tẹ́nì wá ń rí yìí èlò wá ni wọ́n máa fi ṣojú yẹn tó máa fi padà sí èèyàn padà. torí pé ẹni tí ò lójú, ẹ má bínú ẹ̀yin tẹ́ ní challenges ojú, ẹ má bínú o, ẹni tí ò lójú ọba ara ni ò ní. ìyà tíyàwó wọn sì fi jẹ wọ́n ìtorí wípé kò sójú ń bẹ̀rẹ̀. tójú bá padà sára wọn ó dá mi lójú gbangba pé surely nǹkan á padà bọ̀ sípò fún wọn. wọ́n á ló dáa. èló ni wọ́n fẹ́ fi ṣojú yẹn? wọ́n ní 5.5 million. mo ní ọlọ́run o ojú wọn ní òkè 5.5 a tún ti wọ̀ o. gbogbo ẹ̀yin onílù dúdùn ọlọ́rẹ mo tún dé o. ìyà tó ń jẹ arákùnrin lọ́wọ́ káàtì ẹ̀ lójú lásán ló fọ́ tíyàwó dẹ̀ dúró tí ọmọ dúró tó jẹ́ pọ́n owó tó máa fi ṣojú ni ìyẹn sì dáa. ọ̀tẹ̀ tó ní challenges ojú tẹ̀ tó lé kúrò lé ó wá dẹ̀ ní yọ wá nú ilé tó fowó ẹ̀kọ́ torí pé kò sanwó tán arábìnrin yẹn bá sanwó lẹ̀ wọ́n dẹ̀ tó sọ pé òun náà ibi tó kọ́kọ́ lédè kójú tó dé arábìnrin yẹn ló kọ́ tán àbí àwọn ní roots lọ́kọ́ yàrá kan náà tó torí pé fowó lẹ̀ wọ́n fi parí yàrá kan nísìn ló ṣe di láńlẹ́dì sínú ilé. lọ́dá mi ojú yín á là lágbára lọ ẹ máa fi ojú ìríran láìpẹ́ yìí. ṣebí dókítà yẹn aṣọ yín pé wọ́n máa wà òkè táwọn bá tírìtì wọn tó ẹni tó ẹ má wọrí. gbogbo àwọn landlord association ni wọ́n pè mí lórúkọ bàbá yìí níjọ́ sátọdé ni wọ́n ń ṣe gbogbo àlàyé fún mi. kódà àwọn ni wọ́n rán oyè wọlé ìjẹ́nu mítí wọn sínú olóyè àwọn náà yín wá, àwọn ni wọ́n rán bàbá yìí wá fún wọn lọ́tọ̀ nínú landlord association yìí. tí máa lọ mú bí tó wọn sọ àwọn làṣètò báyìí máa rí owó gbà láti àfi ṣe ìwòsàn yìí. ẹjọ́ ẹ̀yin ará ilé tẹ́ ń wò mí, ìyà tó ń jẹ ọmọkùnrin yìí báwo lọ́lọ́run ṣe máa tún lò wá sábàbí láti gbọ̀nyà kó lára Mr. Lòlùdé. bá a ti ṣe máa ń ṣe tẹ́lẹ̀ káwọn èèyàn máa sunkún wọbí tẹ́ ẹ máa bá mi pa wọ́n lẹ́rìn. mo fẹ́ kí Ọlọ́run lò wá níyanu fún Mr. Lòlùdé. àkọ́kọ́ náà kójú wọn là, ẹ wò ó kójú yín bá ti là ẹ má lè fẹ́ gbalé yẹn lọ́wọ́ ẹ o. advice tèmi nìyẹn o. Mr. Sanu àbí ẹ má lè ọkàn gbalé yẹn lọ́wọ́ obìnrin yẹn o. bó jẹ́ ilé ni wọ́n rí rẹ́ǹtì kí wọ́n lọ rẹ́ǹtì ilé. n tó dá mi lójú ni pé you are still very young, you are still handsome. obìnrin tó máa fẹ́ yín máa wá ẹ̀dẹ̀ máa níṣẹ́ tó dáa. ṣé bí kí lẹ lẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀ printing ẹ lè padà sẹ́nu iṣẹ́ yín náà. kójú ti là ní problem ojú yẹn á là lágbára Ọlọ́run. wọ́n dẹ̀ fún yín l'assurance ojú yẹn máa là ní agbára Ọlọ́run ọba lágbára Ọlọ́run ojú yẹn á là. ẹ jẹ́ kí èmi ṣíde ẹ jẹ́ kí n ṣínà lágbára Ọlọ́run lọ́wọ́ tèmi máa fún yín 50,000.
5.5 ó ti kù 5,450,000 àbí ó máa pé mi lè sọ oṣù yìí o títí January ẹ máa lọ ṣọpẹ́ṣọ̀ ẹ̀ lágbára Ọlọ́run tójú yín bá ti wá là àwa mọ next line of action àwa mọ kí ló kàn owó tẹ̀yìn tí ẹ̀ nídìí owó tí yín ṣe ṣara surprise almost 20 million lánàá lè lórí láìpẹ́ yìí wọ́n lọ India náwó àwọn èèyàn dẹ̀ bá mi fún ìyá yẹn nídùnnú ọmọ yẹn ò kú Ọlọ́run tó ní kẹ́yìn náà wá bí ìbànújẹ́ lẹ fi wọ bí ìdùnnú lẹ máa bá kó lágbára Ọlọ́run inshallah Ọlọ́run á bá mi dùn ẹ̀yin náà ní ṣé ẹ lóbìnrin yẹn ohun tó ń kó ṣe sí yẹn gbàgbé ẹ̀ ṣàtàtì ẹ̀ nìyẹn mo rò bóyá yín ìbá ní pé ká mọ bá ṣe máa gbalé fún yín ní kíákíá àmọ́ bí ìròpélé ló kàn ó dàpọ̀ ojú yẹn gangan ni ẹ̀yin náà lọ́dà station tẹ̀wá ní kan máa sún mọ́sálásí mo fẹ́ bẹ́yìn náà wí lórúkọ gbogbo àwọn tó ń wò mí kiri àgbáyé ààrẹ nìkẹ́ni nínú yín tó lè fún wọn yàrá kan tí wọ́n lè máa lò sí tó fi jẹ́ mọ́sálásí lẹ́jẹ́ kan máa sùn ó yẹ ká rẹ́ nìkan nù yín tó máa fún wọn ní yàrá kan wípé ó dá ẹ wá máa sùn síbí tó bá pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ lẹ̀dẹ̀ yọ kọmitì bẹ́ẹ̀ ṣe lẹ́yìn yìí ẹ lọ padà lọ lé kẹjọba ara yín sọ bó jẹ́ yàrá kan ó yẹ kẹ́ ẹ rí fún brọ́dà yìí bó jẹ́ yàrá kan ó yẹ kẹ́ ẹ rí fún wọn kán máa wọ̀ sí kán máa sùn sí tó bá jẹ́ tó ń bà yín lẹ́rù nígbà sẹ́ni tí ò ríran báwo ni máa ṣe kí wọ́n tí nǹkan kan bá ṣe wọ́n mọ́sálásí ń kọ́ kílẹ̀ láyé tán jiyàn gbé yìí láyé tán jiyàn gbé lọ ṣoògùn owó yìí àwọn nìkan nu mosque ẹ̀ tí ò dẹ̀ ríran ẹ̀yin landlord association èmi fẹ́ ràn yín padà o ẹ padà lọ bá wọn CDA yín wípé bàbá gbàgede ìmọ̀ sọ pé ẹ ṣe wáyà kẹ́kẹ́ nìkan kódà kẹfẹ́ kí n rẹ́ǹtì ẹ̀ pending the time tó máa fi ṣọpẹ́ṣọ̀n tójú wọn máa fi là kódà kó jẹ́ ẹ fẹ́ kí n sanwó ẹ jẹ́ ìsanwó oṣù kan kẹ́ ẹ bá wọn wá ilé kẹ́ ẹ wá kán máa sùn bẹ̀ kán yé sùn mọ́sálásí is very dangerous to be sleeping now láyé ìsìn tí wọ́n ń gbèyàn ṣòwò yìí ọlọ́mọ ayẹ̀ká rí láburú gbogbo àwọn tá a dẹ̀ gbọ́ pé wọ́n ń jí gbé eré ọ̀tá yín yẹn ọ̀tá yẹn náà ló ń bọ̀ sí jù ẹ bá wa bẹ àwọn landlord association yẹn jọ ẹ̀yin CDA yẹn bó jẹ́ yàrá kan bẹ́ẹ̀ bàbá rẹ̀ tó sọ pé àìrọ̀ mi ò lè fún yàrá lọ́fẹ̀ẹ́ ẹ pè mí bó jẹ́ ká wọ́wọ́ yàrá kan yẹn san iye tẹ́ bá fẹ́ gbà láàrin oṣù péréte tójú wọn máa fi là bójú oṣù mẹ́fà ní ká sì san náà kí wọ́n máa sùn bẹ̀ ẹgẹ́t kọ́ máa sùn bẹ̀ àwábẹ̀ àwáwò bó jẹ́ kára bẹ́ẹ̀dì fún wọn fúnra wa mo rò bóyé yìí ó sàn ju kẹ́ẹ̀jẹ́ kí wọ́n lọ máa sùn mọ́sálásí kẹwàálẹ̀ nífẹ̀ẹ́ wọn tẹ́nìtì bá fẹ́ ṣẹlẹ̀ sí wọn lóru bá ta náà fẹ́ pè wọ́n ní anybody tán máa pe Ọlọ́run ò ní jẹ́ kárí láburú so ìyẹn ni iṣẹ́ yàgò tí mo fẹ́ ràn yín ṣe rí tí ìyàwó sà ẹ fi ilẹ̀ o ẹ fi wúmà yẹn lẹ̀ oyè yín ẹ jẹ́ ó ṣe tó bá wù ẹ má lọ bá dúlé mọ́ rárá ẹ ríran tẹ́ fẹ́ fi bàjá ó lè fi kún fún yín ó dẹ̀ lè ṣe anything ó lè pa yín pàápàá ẹ fi ilẹ̀ jẹ́ kó máa ṣe tiẹ̀ Ọlọ́run ti jù lọ ẹ ti wá bí mo wá ṣèlérí fún yín pé ní agbára Ọlọ́run ọba lágbára Ọlọ́run tó wo surprise sàn Ọlọ́run tó mú dùnú báyà Joshua Ọlọ́run tó bá mú dùnú báyà Mary Ọlọ́run tó ń ṣe látara BGI Ọlọ́run á ṣe fẹ́ yìí náà lágbára Ọlọ́run ẹ tó ti ẹ̀jẹ̀ 100+ ní mílíọ̀nù táwọn need Abdulmugni láìpẹ́ ìlú wa dúpẹ́ ń bì tọ́lọ́ bá wa yọ ó níye táwọn abiyamọ ọ̀hún tó abiyamọ ayé ó níye tán dá fún nínú 100 million tí Fúlàní gbà adá nínú 60 million wọ́n gbé Fúlàní tó láwọn èèyàn kéré African tó gba 40 àwọn èèyàn tó bá mi dáwó sí fún 5 million 5.5 tí yóò lele owó ṣàlá ọlọ́mà pèsè oròkó yé yín tójú yín bá ti là ìbí bílí pé solution ti wà nígbà tó ti lè sọ fún yín pé solution wá sí ojú yẹn ọkàn balẹ̀ nígbà tó sọ pé solution wá sí ojú yẹn kójú yẹn á là ọkàn balẹ̀ now mo fa àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin onínú dúdú ọlọ́rẹ àkáǹtì wa rèé bá a ti ṣe máa ń ṣe Universal Empowerment Fund òun náà ni àkáǹtì wa
ẹ máa bá wa fi nǹkan síbẹ̀ débi pé láìpẹ́ yìí ká pé Mr. Nurudeen ẹ send account yín o ẹ gba oyè lọ ṣe operation yẹn kádẹ̀pá landlord association bá wa mú wọn lọ kan lọ ṣe operation yẹn o wọ́n tó bá tẹ̀ ṣe tán tó ti wà successful ẹ padà fẹsẹ̀ ara yín rìn wá bí ẹ wà dúpẹ́ àṣẹ̀ṣẹ̀ wàá mọ kí lẹ báwo la yẹ fẹ́ rìn tẹ́ fi tiẹ̀ gbàgbé ọ̀rọ̀ wúwo tí wọ́n máa máa tó òun kọ́ sì ń bọ́ abẹ́yìn tó máa padà wá bẹ́yìn pé a mi mọ̀ kó máa rí báyìí làgbàrọ̀ lẹ́bàá wọ́rì èyí tó bá jó ti gba léyìn ni èyí tó dà jù yẹn lọ lọ́ọ́ máa kọ́ fún yín ó sàn jù kẹ́ lùsẹ̀ mi yín lọ because obìnrin tó lè máa ṣàwọn tẹ́ ló ń ṣe yìí ó wà desperate ṣe bógún ló fẹ́ jẹ ó dẹ̀ ti jẹ ìfilẹ̀ ní tó wá dùn mí jù ní tàwọn ọmọ wọn tẹ́ ní wọ́n dẹ̀yìn ẹ̀kọ́ dẹ̀yìn wọn kọ́ wọ́n wọ́n bá tiẹ̀ máa ṣe jẹ́ káwọn ọmọ kan ẹ̀kú bàbá wọn náà wọ́n wá fẹ̀yìn nìkan ṣoṣo lẹ̀ ṣé ń gbà tẹ́yìn náà ní ẹ má bínú o ṣé ń gbà tẹ́ ẹ ní ṣé ẹ dá síyàwó ṣé ẹ dá sọ̀rọ̀. bẹ́ẹ̀ni àtẹ̀bí gan àtàwọn ẹbí yín náà. wọ́n lè kàn pa mọ́. ó yìn fún wa pé lórí ti ń da sí máa ti kìíní kan fún ẹ̀ ló sọ. ẹ báwo ló ṣe jẹ́ pàtó àwọn níbi ẹbí wọn sọ pé tí bàbá ìbá àtẹ̀lé ẹ̀kan kò kí àtẹ̀lé ẹ̀kan méjì ló máa rà ágbé kan sílé ágbé kan fáwọn àwọn ẹbí ẹ̀kan tó a bá sọ̀rọ̀. àtẹ̀fúnyàwó ẹ̀ akẹ́kẹ́ ló máa rà àfúnyàwó ẹ̀ àràkọ́nù náà bí tàbí lérè bẹ́ẹ̀ ẹgbà gbọ́dọ̀ ìjẹ́ lórí. torí pé téèyàn bá sọ̀rọ̀ náà kó tọrọ ìdáríjì fẹ́nu ó lè dáhùn náà dá sí wọn gbà tí. àkọ́kọ́ mi náà méjì ìyàwó ó confess àwọn ẹbí. ẹgbà tó wá kàn fílẹ̀ tó lọ́kọ̀ jáde tó tún dẹ̀yìn ọkọ tó dẹ̀yìn àwọn ọmọ ọkọ. ìyàwó yẹn náà lẹ́nu. abẹ́ nọ́mbà tí ẹwà ṣọ́gbó dé. bóyá àwọn ọdẹ bá ń pọ màmá tó bí gbọ́n nǹkan tó sẹ náà ni a máa sọ bá ń pọ màmá tó bí nǹkan tó sẹ náà ni a máa sọ. látẹ̀lé lọ ẹ lè sún mọ́ṣáláṣí mọ́ ẹ jọ Mr. Salmon ẹ bá wa bẹ àwọn cda yín ẹ jọ ẹ̀rù ń bà mí ẹ má jẹ́ kí wọ́n sún mọ́ṣáláṣí mọ́ tó bá kan pé ààrẹ ni fún wọn lé lọ́fẹ̀ẹ́ àwọn fẹ́ rẹ́ǹtì ẹ̀ náà fẹ́ kán rẹ́ǹtì wá ẹ pè wá inshallah owó tá a máa fi rẹ́ǹtì ẹ̀ a máa san owó jóṣù mẹ́fà torójú eléyìí máa là lágbára Ọlọ́run láìpẹ́ yìí inasmuch tí dókítà ti sọ pé ó máa là àwọn ojú kan wà lóòótọ́ wọ́n á sọ fún yín pé tàbá ṣe nǹkan tó máa là àwọn míì wọ́n á dídí la fún yín ni pé no eléyìí ti fọ́ kò ti solution mọ́ gbọ̀ngbà táwọn ti ṣe test tí dókítà ti lè assure yín pé ó máa là yẹ fọkànbalẹ̀ lágbára Ọlọ́run mo bẹ̀ gbogbo ẹni tó ń wò mí káàkiri ayé àkáǹtì wa ní 2035647225 òun náà ní First Bank orúkọ tẹ́ẹ̀rí bẹ́ẹ̀ Universal Empowerment Fund lẹ́ẹ̀kan sí 2035647225 Universal Empowerment Fund lẹ máa rí bẹ́ẹ̀ First Bank òun náà ní báǹkì yẹn ẹ máa bá wa buwọ́ lu àkáǹtì yẹn kó jẹ́ pé láìpẹ́ yìí bẹ́ẹ̀ ti bá wa dun ìyá surprise inú láàrin ọ̀sẹ̀ kan àbọ̀ ìjọ sí ìyá surprise wá síbí mo fọlọ́run bá búra ẹ̀rù ń bà mí torí ìgbà tí mo rí kan ti gba físà mo wò pé èlò la ṣì dá fóbìnrin tó ti sáré lọ gba físà láàrin ọ̀sẹ̀ kan owó wúmà yẹn pé ó tún lé débi pé wọ́n ra tíkẹ́ẹ̀tì lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀ bá wa ṣe operation tiẹ̀ yẹn very successful ọmọ yẹn wà láyé dùnú sí gbogbo ojú tó wò mí náà ló bá mi ràn lọ́wọ́ Ọlọ́run tó wá ṣe bẹ́ẹ̀ abayí dojú ti yàwó yín yẹn láìpẹ́ ẹ fojú yẹn ríran tí ó padà rí pé ọkọ mi ti ríran padà ó sì ń bọ̀ wá bẹ́yìn lágbára lẹ́ẹ̀rí èmi mo sọ bẹ́ẹ̀ máa wò ọjà tọmọ ti wọ̀ òkúta ti wọ̀ ó sì ń padà bọ̀ wá bẹ́yìn ó sì ń padà bọ̀ wá túbà gbogbo tó ṣe yìí ó bá wá fún yín lé yín wẹ́ẹ́ máa mọ Nàìjíríà bá fẹ́ kẹ́ gbà padà wá sọ fún yín ṣùgbọ́n èmi sì ń bẹ yìí sá pé nísìn ẹ má bàa du anything ìtókàn yìí ni kó ju yín là ojú tó fọ́ náà ló jẹ́ kó kí gbogbo tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ kì í ṣọ̀lẹ̀ láti ilẹ̀ tó tójú yẹn bá là mo mọ̀ pé nǹkan máa padà bọ̀ sípò fún yín lágbára Ọlọ́run ó ní ọṣẹ ọlọ́kàṣe ò pé tẹ́ bá òwe náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ̀yin ìjọba wa ẹ bá wa tún lù ṣe Nàìjíríà ebi ń pa àwọn èèyàn ẹ bá wa ṣẹ́gun Fúlàní ẹ̀yin Yorùbá ń tà fẹ́ la fẹ́ o ohun tà fẹ́ la fẹ́ ẹ jẹ́ kó ní kálukú wa sowọ́pọ̀ kájọ béèrè ẹ̀tọ́ wa láyọ̀.
gbàgede ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyẹ́tóyọ̀sí Ṣaworo nílùú. Gbàgede ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká forí korí. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin òmìnira la fẹ́. Ọmọ Oòduà kí lẹ fẹ́ o? Yorùbá nation ni o. Kéku lè ké bí eku. Ẹyẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́. Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀ lórí ilẹ̀ wa o. Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́ ẹ ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé ikú ọ̀dọ́ a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlẹ̀. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí ẹ kó ráńgà ní ẹ máa lọ. Ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítàn ọ̀ya. Ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa. Òmìnira ni Yorùbá.